Lola, I love suicide mission. We put a fellow ja. Any call, you shall put your name. What did happen? See my wee. Japa. Ola, what a fellow, Palola. Hey. Binary, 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 binary. And yeah. Now those people know someone where we go fight. What a plan. What saw when you're 12? You got chile, man. I don't cast you back. I love Moshood daddy. Only if I will, one fight will go in your assembly. Only lonely, only dollar. And lolly, Mary. As he come carry. As he my baby, teach you like that. I need to go. Amen. Awọn yan ba ni oga ni na se ba lo nlo ran yin se oni be eyin nikan o si ma kun yin gogo nta ba be se la ma ri be ma soro wi je je so lo o si ma ko ni oni be ni ani se ri le le ri yan iza aba anta wa rabbika faqat allah o kere inna auna qaiduna ko o kere ile le ri yan ngba tolorun tin go tin eyin ati ejo lo first of puti wa ni Hey, A man to read your body. Or batting she shepherd an Ian. And no Musa or Della, Lady. A man were met a Daniel. Timwa Drew. Timwa Telashe. Timwa Yashe. Timwa Mika. I were met a Dalu Lady Ogun. Timwa Fidela, Lady. She will go and talk to you, Lord, she Adam. Your mom, she Adam, Ted. No. She will go and talk about the Mali Tom, Alberta, what Ted. I'm ready, young better, Manka Barra. One making. When you go home, I'm at a pool, I hear Alberta Farwalara. Allah Akbar. Gugu a wata wa luni. Awon meta won dele le. Mate la fa. Lai fi nkan meta shaju. To. Gugu a fa to ba fe tele. Fi nkan meta shaju. Ko to tele. Gugu en ta ba fe tele. Ka o se kal ban ka re ro wa. E je akoko fi fe re shaju lo. O le tele yan ko mo ni fe. Gbogbo aduwa to ba se fun ko ni re Allahu Akbar keji e je ka fi anu sikeji gbogbo iyawo to ba feran oko re gbogbo omo ke to ba feran fa re ti o ba fi anu tele gbogbo n to ba ri gba re baka o ni wo Allahu Akbar e wa re len keta mo te la fa mo feran re leyin wa gba na mo la nu re ko to le prove mejeji la budda anta muta li tahya muhabbat shaykha Allahu Akbar wado je ni to le ku tori fi afa re ituma nti mo wi ko na Ama asa ko mi na ti ni ga se suicide mission. Ah, na ko mo wa. O ji ni ni ga ma ku. A ji so to jo be.
oni tuma ti won fun wa nisin won ko lo ba joba pe elen wa se ko abi ama buro re e ba nji olodun da Allah en ti mo gba lero ni bi pe kekene ni to le di ase o ni rira re afa re lona na ko mo gba gbogbo awa ti ya wa akori oro mi o na ni pe gbogbo ni fe saseyori ani suro alamojupo alagbamara a si daforiji afa kankan ma n ke o o lodidi adota odun wa si ju gbogbo ole ikeru re enikan pere lo seku ìyàwó lọ ọlọ́run tún fàbí kúdà aláàmù ẹyọ kan ò ṣẹ́kù òun kan ọmọ tó kàn làwọn aráàlú bá ní afá yìí wà láìfẹ́ ìyàwó ọmọ agé kékeré a fi ṣe sàárà fún yín kó máa jẹ́ ìyàwó rẹ ó máa bá yín rọsẹ̀ mú inú afá dùn afá jáde gbogbo lọsọ ọmọ lórúkọ ni bó sì lọ sóò igi ni ìdíwá tí ó padà dé tó sílẹkùn báyìí ló bá lásì ọmọ akéwù lórí ìyàwó rẹ tí ń rà kábà rẹ ó sì palẹkùn dé ó jókòó ta ó kọkọ sọ fún yó náà ó sunkún yó nígbà táwọn méjèèjì wá sáré dúra tán wọṣọ wọ́n wá pe àfá àwọlé wọ́n bá ń ṣe wáàdì akọ ṣètánì ni ìníkanì ìníkanì àfá ni ẹ má ṣe wáàdì fún mi ṣe wáàdì fún wa ni mo ti mọ ibi tínà ti jó wà ìwọ nìkan ló ṣẹ́kù fún mi táyé ń rí mọ́ mi ẹni táwọn fẹ́ ni wípé báwa ti da gbogbo ẹ̀rú tó kù wọ nìkan kò ṣe nǹkan tí wọn ìbínú sí pèpè ọ. iṣẹ́ mi ò fi ní sẹ́kù. táyé ò fi ní rírí pa ní tí mo ṣe lọ yìí. ọlọ́ èmi ò wá ní gbà kásàsì wọn mú mi. lágbájá ó pe orúkọ obìnrin rẹ nínú àmọ́ tó bá yẹ pé mo láṣẹ lórí rẹ bẹ́ẹ̀ ti fi ọ́ fún mi ní sàárà lónìí mo sọ ìdí rẹ fọmọ akéwù ọlọ èmi ò kú òǹlù yìí lónìí ẹsẹ lè má rí mi mọ àmọwọ ọmọ akéwù àdúà ní ègún ní ìwo ló fẹ ó ládùúà yín ni mo fẹ ó ní máa fẹ níyàwó kó o máa bímọ pẹlú ẹ tó o bá wá fẹ képe èmi ó ràn gbogbo àṣẹ kéwù tí mo kọ sí ọlá yálé ìkéwùlẹ̀ kọ́ àwọn èèyàn kémi lẹ́hàn lè mọ̀ wípé gbogbo ń tọ́ta sáré lórí mi kò gbé kò parẹ́. ọmọ àrísẹ́lì ni àmì ọmọ àrísẹ́lì ni àbábùlàkàmì àmúrúsẹ́lì. ọlọ́run ni ààrẹ òjíṣẹ́ kankan síwájú rẹ kí wà nábù wa muhammed tó. sọlá ní oṣù la. ilà ìnáwó ńlá yà kúlú náà kọ́ àmà wáyà mùsù. gbogbo ohun tí ń jẹ́ ìjẹ́ èèyàn téèyàn máa ṣe nínú ayé náà ni gbogbo wọn ṣe wọn jẹun wọn mu wọn bímọ wọn níyàwó gbogbo nǹkan tá a fi ń gbọ́jẹ̀ mu káàkiri ni wọn kó jọ ebi pa wọn ìyẹn pa wọn dà àìnílọ́wọ́ sọ wọ́n dà ní tí wọ́n ń yẹ̀yẹ́ gbogbo téèyàn máa rí lásìkò tí wọn fi sọ pé ọlọrun gbàdúrà rẹ ọlọrun ṣe é láwùn fún wọn kò fún wọn bọrọ àwọn kẹfẹrí ń tara rẹ wọn ń tàn wọn wọn ń rẹrìnín wọn àmọ síbẹ náà wọn pàṣẹ ọlọrun ọba tì wọn gbé kalẹ báwo ló ti wọn fẹẹ rí lórí ìwọ aṣáájú ẹdá nàbọ wa muhammad. ọjà nínú àbábọ̀ pọ̀ níbàdí ń fi tìǹà tán àtẹsíbirú. báwo ló ti fẹẹ rí lórí ìwọ aṣáájú ẹdá nàbọ wa muhammad. tọ́ni àwọn ọ̀gá ń fi ọ́ ṣe yẹyẹ onípìlẹ̀ àwọn ọ̀gá ń bú ọ onípìlẹ̀ àwọn ọ̀gá sọ wípé ọ̀ iṣẹ́ ni ọlọ́run onípìlẹ̀.
awon kan so wi pe awon kan tele ebe ebe ni oni pile awon kan so wi pe o se rere fa won nu aye won lati gba tawo ti dodo re oni pile waja'alna ba'dukum waja'alna ba'dukum li ba'din fitnatan atasbiru olon wa ba lo fi omo leyin se adawo foga latara ko baba le sase yori ati gbiyanju lori re kise re le je atewo gba lodo oba to da olohun oba lo fi afa asiwaju sadawo fama leyin korekun koriwasi ko mojuku o ko ba mara ko foriji ko se bi eni ti ori nitori kan baruka gbigba duwa le tele lori aromodomo re atasbiru na wa kana rabbuka basira gbogbo awa ta seku pelu ra wa adawo lọlọrun ti wa se fun ra wa bemi tin du bi kọlọ ma da mi duo lali kiyama nitori ti ẹyin náà du kọlọ ma baṣẹ ẹyin jẹ nitori ti ti n ba sọ wipe mo moju kuo lori n tẹnikan ba se fun mi mo si ni suru ti je eyan o ba fun mi lati ma ranti falilahi alhamdu àmọ́ kẹ́ni tí wọ́n ń sọ fún yín pé aforíjì àmójúkó kó má wò kó ń jẹ lọ aljaza omi ń jẹ ní sí àmì ní ti ń bi ní ó béèrè bálọ bálọ ọ̀bọ̀ ọlọ́run ọba ò ní fi wá ṣàdánwò ògú fún ọmọ ọlọ́run ó jẹ apáàsì pẹ̀lú ògú ọlọ́run mo sọ fáwọn ọmọ gbogbo ogun tó ṣẹlẹ̀ ń kàbára gbogbo èmi lọ tán ìlú àwọn àyàwó nù lé ò bá mi sunkún bí àwọn tó dé lọ́sàn án gan tí wọn àmọ́ bá ti pilẹ̀ nù lé nì wọ́n sì ń fọwọ́ lálẹ̀ fún mi haríwá ń sọ fáfá mi pé gbogbo ohun tí ń bá sọ wọn gbọ́dọ̀ pọ̀ gbogbo ohun tí ń bá ń ṣe wọn gbọ́dọ̀ débẹ̀ ó sì jẹ́ pé mi mo fà yín dé kàbára ká tó tẹ́wọ́ gbàdé mò ń fi sùúrù gbé mò ń fẹ̀mí gbé yìí tó bá ju sùúrù mi lọ màá sọ fáàfá ewu kínní yìí àbúrò láwọn ti àwa lò ó bẹ́ẹ̀ tó fi súnmọ́ ọdún mẹ́wàá lọ́dún yìí mo wá lọ sí mọ́ọ̀kì gbogbo àwọn tọ́jìjọ ṣiṣẹ́ ní ìdajì inú wọn mi rí wọn ń kàbára wọn ń béèrè lọ́wọ́ àwọn tí ń bẹ́ẹ̀mẹ́gbẹ́ lágbájáde àtàmẹ́dùgà wọn ní gbogbo wọn àṣí ni wọn ti tú sọ́wọ́ àdìyíká àwọn tó wá kù tọ́jìjọ ń ṣiṣẹ́ ní náwó àpàdé mi ń kàbára láwọn tí ìfẹ́ rí mi ẹlòmíì tún bá mi kó bàtà ẹlòmíì tún tẹ́lẹ̀ fún mi ẹlòmíì tún sáré lọ pé anakunla mo fẹ́ sáré lọ wo yàrá tó fún mi mò ń bọ̀ wá ń ṣe tó dé mi my people God is wonderful mo wá dalẹ̀ ẹjọ́ jimá mo wá rí tàlátà bàbá làràbà àwọn lẹ́jìnlẹ́ tẹ̀lé wùlà táwọn ní alun marcus àwọn akèmí sí mítíìnì wọn láwọn gbọ́ nǹkan báyìí pẹ̀lú lágbájá tí mo mú wá tí ń wùwà báyìí tí ń wùwà báyìí tí ń wùwà báyìí mo ní kò sí bínú bọ́lọ̀ tí mo wá nù ní nǹkan iye ọkàn tí mo fẹ́ fún yín bùsàrà rẹ̀ òun náà lè wípé àfa àwa ń sọ fún mi wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ wọn ní káwọn sọ fún mi pé àwọn rí gbogbo ẹ àmọ́ àwọn òfò ọlọ́run bẹ̀ mí kí n má bínú kí n mójú kó ọlá ìyẹn lè dá ọ ọlọ́run máa tó ìyẹn lè bà á jẹ́ àmọ́ kò dàrú lọ́dọ̀ ọ̀nà bọ́ọ̀bá wa ń ṣe lásìkò nì táwọn wò ó pé ẹ̀gbìn ìpọ̀ ìwọ̀sí ìpọ̀
kini kan oju lo pe si to ba ni suru olorun afi Allahu akbar bukwa Rabbima rahmatin min Allah Rabbima rahmatin min Allah in salahu wa lahu tafaddan galizan li qalbi lam fatu min hawli Orina wa shaju edan nabi wa Muhammad sallallahu alaihi wasallam lataran todu lodo Olorun aba pe ki won se ona lori ire atase yori atase jere atase yege atase ye to fe ko won se lodo Olorun aba ona ni ko mojuto bi won ba wi ti o da mojukuo bi won ba so ti o da mojukuo bi won ba ti tasiri won pada tu mojukuo bi won mo ruko re lo we lo ko le ku lojiji tala won o ba pa e mojukuo bi won ba nso ko le daru ko le baje ka won le pada wa di asiwaju tu won ma wa pe lode bi won ma so mu feyin re la wa a si leyin lagwaja mo mojukuo walau kunta fadan galizal qalbi lam faddu min hawli Oba lo fe wuwa si won ba won na tin wuwa si e a je wi pe e di bakan na nu ni a je wi pe gugu alama ri pe anu lu bi kale iro Olorun pa fa won eyan nu ni o ti yi pada wala kunta fazan galizal qalbi lam fatu min hawli elomi egun dile baba re lo le wa to mi bi tesba boju ko nbe gbowo egun dile ni to ba ni ka pawe ku olori re elomi idamu airije airimu lo le wa to mi lo nbe gbowo uriji ngba o mo pe ni olorun ni o ko le ri owo gbogbo ndala nbe se fun lati ran lowo se fun wala kunta fazan galizal qalbi lam fatu min hawli nitori na fa'fu anhum amojuku odawa re wastaghfir lahum samba shi se foriji wa wasawiruhum bil amri baba lo ti won pada wa ba won wole tawakkal ala allah kuna oju ara ati oju apapode jora won eni ta soro nu ile fun to pada wa lo darapo mata tala mari re wa iwo to pada wa Aforiti amojufo aya be re sunba siri aye wa ni gbe ni lowo ma qur'anihum wastaghfir lahum wa shawiruhum bil amri fa iza azamta fatawakkal ala allah inna allah yuhibbul mutawakkilin oluwa se mi lo re Isha Rina Ki
Bye-bye.